ṣe tọ̀dọ̀ tiẹ̀ so that kó lè máa add up nígbà tí a ti mọ̀ pé ọ̀nà tí a fẹ́ fi jáde kúrò ní Nàìjíríà, ọ̀nà tí ó ní ṣe pẹ̀lú kó má mú ìtàjẹ̀ sílẹ̀. Eléyìí náà ni olúkálùkù wa ṣe gbọ́dọ̀ máa ṣe gẹ́gẹ́ bí wọ́n ṣe ní ká máa ṣe nípa rally wa. Awareness ò ń ṣe tó máa ń tán lójú kan àbí lọ́jọ́ kan. Ìyẹn á máa create awareness, engagement títí tí n tá ń béèrè fún tó máa fi tó wa lọ́wọ́. N tá ń béèrè fún